lati gbadura fun gbogbo Alabiyamo Alabiyamo to fe gori afefe Alabiyamo o ti jiya lori omo omo ni fi yaje o jijita ji lo ninu imole ni baba mi ji wa si o se o oba imole gbogbo oru ni awon tafa tafa ti tafa lati nu akuku sinu imole fi tafa jugba ko ba wa o se o oba imole to ba je pe Jesus ti fi da wa ni o ta so lati ko la ba ma so o se o oba imole gbogbo ile fori bale ka pariwo ka bi esi o bi esi o gbogbo ni ya ti ba wi pe baba Alabiyamo o le se ki won ma wa gbadura fun awon omo ni ojo juma my name is Pastor Fakaye Mane Jepi Baba Alabiyamo ba ma je ki gbadu olomo fu o mo pe adu olomo ngbe ni mi bi a se ngbe ninu enu imole mo re ba ta faraye oro mi lori afafa leni ran pe ni ile aye yi ni imole wa ile aye yi kan na ni okuku ngbe sugba di ti ba fi wa leni ni pe imole wa se ma bori okuku aye tori mi o mo ba se ma ta imole ta won aye to ba gbe sabe tebu oloro a je ta imole ti awon kan ni won fe yi le ogo imole niyan je ma ta yara yara ti awon ka tun fe yi lo le ko le ma wo bye bye awon je ma ri ogo omo kekere ti wa je bi tontan ta de ma je pa si pa ogo omo lomo si to omo won ta ba de soro imole an soro ogo ta ba de soro ogo an soro anyamo ta ba de soro anyamo an soro kadara e da de gbodo gba kaye to wo bo kadara re ide ati tuma to fi gbodo so ja adua niyan nitori gbogbo kadara lo ni akole gbedide ide ti ma fi gbe ase gbedide gori afafa leni niyan mama ni ogbodo dide se 2024 yo ogbodo lo be baba mama gbogbo ni to dide lodun yi won lori meji ibo la ti ko wu pe iwa to ma re o lodide ibe la lo leni afa lo pare ani ki won lohun ni bi to ye ki giti e ti ma wu ibe la lo leni afa lo wu ti gbogbo ina wo ni won to ti won ni ina ti ogbodo jo ibe la lo leni tori afa lo bo milu e je wo lo fo to je gogo re o yo afa lo re yi apa won mama ro kari o ma gba ka ma pe ti e oro kani o gba sorry mama baba adura pon bele ni toni o ka bi bele fun mi esaya 60 verse 1 ide to imole ni tori imole re de mama ko si kan to se ni lele ni dide ko la ni gbogbo bi yan ma ti fe pade la ro yo nkan to ba ti ninu lori ni gbogbo eniyan mu baba je fun bo je touch light imole omo re ba tan imole re oni wole igbe omo re gbere ko dara omo re gba otun ore olori ko ni fi ya je odoma toma mama ore olori oni gba se re se lojo ayo omo re o ori la fi mero ninu poto ori omo re ma mure wale ori gba ro oluwa o ya lo di ape si toma toma okuku oni boyin male o ojo abi omo ri wo mu wa mu wa lo mo nke o ya aye re mu ire wale ni o anu wa omo re wa okuku wa omo re wa ogo tutu wa omo re wa ire yi oka ire lojo owo ma ri oju re ma ri re omo re owo re meje jiri omo re lo ma fi gba ori omo re oni yi mere ori omo re oni ta ko lojo ka yo re o omo re oni pita ninu iya ogo omo re ma buyo oluwa yo gbeja omo re o Genesis 67 o ni rare tomo tomo boti u ko ri boti u ko le to ile aye ni gbogbo wa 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 gbadu ile aye o ni odun yi je re koja lo emi omo re oni rebete ni kori ta ko ye mi mo oluwa yo dide anu fidile yin o yo dide ran lowo oni rogbe ichora pani lekun lori omo eru aye re to wu obirin oluwa yo ba ogbe o ninu osu yi igbega de ifakabale de Genesis chapter 6 verse 8 olore ma wa omo re kan dandan ijeda omo wa oni gbe bode a oni foju suku omo o lo ni atu olara tomo tomo o ni rogbo afoju ri ogo aimodi ko ni je omo re o angele osu kewa yo gbere osu kewa ka omo le angele ti wa yan ti dile yi ko ni gbe bode ti o oso yi ma tu olara tomo tomo wa rowo tomo owo osku yi olorun ma bo san owo ogo ati lewa lara omo re o ye ina jo o ni rogbo ipe maduro ma so ma mu mata lori omo o o ni fi ofo omo tu o si o o je mo anu ka kuro lori university anu ori ka kuro lori omo re wa ri anu gba dojo ale tomo tomo o elekorun oni kiri dele ni keni wa aye oni foro emi omo wa o eni to tori la koja lori omo sefo yo pada fo lo omo re toro aye ma yo nu si o alanu ko ni pada soro re di oba mo lowo o owo ko wo ko ni fo lo je ponju je eni afi je bi ran si o ko ni ri omo tomo tomo o
ambassador wa ala koni dore omo re o pa lase lori isegun lori omo o o fa leni ni omo re le olorun lowo ire omo re to nba loju ona ya yo ni da duro ayo ni gbogun ibi lowo omo re bi ti so adi to ko mara ti o je ka ye ro tesi ojo oluwa lewo jina tefe tefe oju yo ti o ta ba ni daro omo re ma tegbe omo re o ni fe lu fe ra bi abebe aso yi yi o ni faya tomo tomo abenu wa ko ki je abenu o ni ko ba wa o o ni tan naide wa ti adewo fun omo wa o wa ma ni simi lori omo mama ayo ni dina mama re o alatako to fe ta ko iran lowo omo re o ye ina jole ni o eni to ni ko sane re fun omo re o ye ina jo o ya lo gbe ran lowo to soro gbagbo owo ori kan wo lori oro omo re ese to pele lori oro omo re o ya orun je dajo won lori ojo isegun o ya lo di asegun lori ojo isegun oro re dayo lori ojo isegun o ya ma jeun loke lori ojo isegun owo re ma de lori ojo isegun o ya lo ri anugba lori ojo isegun agbe omo re soke lori ojo isegun wa tata jere lori ojo isegun ani gbaje lowo re lori ojo isegun ara ride bank lori ojo isegun ohun re ma toke o lori ojo isegun agbe iroyin ayo lori phone eyan o gbogbo ani to n gbe mi mole yo ni do kuku o ya gbogbo ni ka wa imeji soke ka pariwo jade ami koro ami ba ko je abi to wa ami dadura ami ase danu ami fi gbese ra gbese ami ma je won mo ami bo se lo le lobo ami bo se se wa lagbo le won niya ami ma di promotion ami gbiyanju aso ami ma di apele lara ami korira ami aba koko eni sofu ami abule wa ami latode ore ami okuku biribiri ami okuku abani ni lajo kadara ami okuku lara ro ye gbolule agolo ndi adiye mala yo ni di omo ara mala agbara ogun to gbodi na ile aye re o ye inajo olorun lolorun ma ma je olorun o ma ni fi ole o aye oni gbonjo ojo omo re lenu re o oni rogbo anata lori omo olorun yo doju ti alagan omo re o imo ta da so lori omo re olu oferin si olorun lori omo re o aye oni je ogo omo re maye olorun ma soro omo re dayo anti alakowe sami eleyi o kari omo re ko ni fori sopa o omo re oni ko so wa fe tantan ni o omo re arogolo oluwa sina fa won omo wa ota deyin leyi omo wa o omo re ma ba won meke laye wa gbo iroyin ayo lori awon omo re imole re ma tada le tomo tomo ibi mo kuku ko ni bori omo re wa ni sibi tomo tomo lojo ale o owo agbara olorun da ogo omo re pada agbe mara la npe temi dire o ire ma de ala ti ran omo wa ma se o omo wa ma gungi agula ayo ri fogo omo re takaiti o yesu lo wa je gbo ire eni o e ku se oluwa eni nu odun imo kankan meta ipe ki olorun ko se fun mi ninu meta yen olorun ti se meji fun mi mo dupe yipe oko mi olorun se moto tuntun fun wa moto ti enikeni o ra ri ninu iran mi eyi tohun na de nlo to nlo tele ko to de ipo ra tuntun yi o de gbe fun mi oni ki ma wa ninu awon omo iya mi omo baba mi ko sobinrin kankan to drive moto ri mo dupe yipe ohun rere ti atori mi bere thank you sir bye have a lovely day mama kilo to fe gbo leyin eleya ni kuro le laaro yi o ti e wa ni nkan to wa ngboro nsin o dabi olorun didida sita nsin o la wedi ya nje nsin o lo nje omo baba kuro nle o ago mesa gbogbo awon bi yamo ti pejo si kola o e bo lo ni kola gbadun jaye lona ait yen e so fun olokada o gbe yin lo si classic arena hall wa je won omo o ore ti toni o la pe ni ore bi yamo ore bi yamo la pe o ye ki gbogbo bi yamo ye le da si loni wa ni mo da lori omo mi wa ni mo da lori omo mo mi wa ni mo da lori daddy mommy wa ni mo da lori omo ti mi o ti bi bo lu ba ti ran lowo toni ko se firanse o iba kere iba po adua mi so ni wupe o pada jere ise yi o a pe mi bye bye olorun baba alabiyamo o aye lo wa hallelujah hello hello prophet 090 60 57 11 10 lekosi 090 60 57 11 10 fun itesiwaju eto yi e le fi ore si do account details yi 30 34 34 77 14 lekosi 30 34
347714. Fakeye Emmanuel lo ma gbe jade first bank.